ni binu wipe a lo die awa ta so pa lo na lati tun pada yi inu mi dun oyan ma si si wa pelu mi alapa sinrin ologo nla ilu mo kanne opomulero fuji ka afata gbogbo eyin te nro wipe boya iro ni so ni abu nko oyan ma si si ni be ba mo irin se gbohun irin ni oyan ma tun je mo wipe si wa pelu mi Oyama the road is bad, okay, so de bear I owe me wow. The road is bad, okay, so de bear I owe me wow. Mobe mato mi sana, okay, le de bear I owe me kia. Epo mato tanzana, o taya mi josibe. Abi amola, mo biri en shegon, o shawon noro mi lo. Shawon la geli jubrila, o tonpe ni mo laika. Liba e mom si mi o kare, o baba mi kulula. Nigba yen mo si mi o kayo baba mi ko lo lo beni o ko dere ni bala o ati de po lo isi o emi kede mo de bo mo lo so mo lo lo won fe ran ta laka olohun lo mo ba fo lo won gba ti ma bo na o awon eyan o ya ma ni ze ti mi de ti lo mo wa fun lo o ya mo ya mo fe mi na lowo loku o otun ba charge adaje won wo wa Ismaila olowo ni faari disu won gbo wa seyi omo Tunde Simaj o kiwa o ni pe ku ise o alagba Remi Azan lati ilu oke okun lohun na tin wo wa Alhaj Akintola Musba Ayobami won wo wa ketekete awon gan ki won ni the guy has good voice oyama awon eyan gbadun brother mi koko Yusuf awon na won wo wa bye oni lojo bi yin oyama Ben, happy birthday to me, congratulations. Emi mi a se pupo odun laye o. Pẹlu awon ololufe mi ti won fe mi denu o. Lati bi to fi doke okun kakiri agba laye. Ami, ami. Mo ki yin pe happy birthday to you, to me, congratulations. Congratulations, Oyama. Emi mi a se pupo odun laye o. Ami, ami. Mo ri wipe ninu gbogbo olorin temi tin ba pade. Se mo tiyan ba n bayan sise. Kò ṣe wípé ó dìgbà tán bá fún yàn lówó ṣùgbọ́n àwọn èèyàn tí yàn bá pàdé látara wọn gan àwọn náà ìyẹn náà tó lára èèyàn tí mo pàdé lọ́dọ̀ Ọláyẹmí Àjídé Ayọ̀láyínká òun náà ni Oyama Azeez wà ṣùgbọ́n nínú olórin tèmi ń bá pàdé tó sì ṣiṣẹ́ ní ìwà rẹ̀ lè jù a ti pàdé olórin lóríṣiríṣi ọdún náà ó ti ń tó bí ọdún mẹ́wàá táwa náà bẹ̀rẹ̀ leléyìí nídìí iṣẹ́ láti gbára lọ́wọ́ Ọlọ́run ọba ṣùgbọ́n Oyama jẹ́ oníwà rẹ̀ lẹ̀ Oyama tún wá máa ń kọrin gidi. Àìmọye ìgbà ni mo ti forúkọ Oyama jẹun máa sọ Oyama mo fẹ́ fi yín sí pósítà báyìí o mo fẹ́ fi yín jẹun kódà tẹ́ ẹ̀ bá ní kọrin ẹkàn wá síbẹ̀ Oyama ó sì wá yóò tún jẹ mi sálà wá mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi o. Torí ẹ̀ lọ ń sọ pé gentumani máa tún sọ pé mo humble torí pé mi ò gbéraga o mo máa ń pọ̀mọdélé mo ń tẹrí bá falagbá o àwọn tó ń gara káàdù iṣẹ́ rí pé tẹ̀sí yọ́tọ́. Bí ọkọ̀ gara ní màá níwájú ọlọ́dẹ kò kàn mí o. Ẹyin tẹ̀mẹ̀ ṣámọ̀ pé mi ò gbéraga. Oyama ò gbéraga Oyama ò gbéraga torí ẹ̀ náà sì lọ́yàmọ̀ ò ṣe ní jábọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àmì àláwọ̀ àmì àláwọ̀. Ẹ ti sọdún eléyìí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ẹ tún sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àmì. Ó yà àwọn èmi mọ kíkọ nínú orin yín mo mọ̀ dáadáa torí àlè mọ́ lò ní fàájì ẹ̀fẹ̀. Bẹ́ẹ̀ni. So ó yà dárúkọ àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe. Èmi náà mo ṣe Refugee. Refugee. Mo ṣe Quality Time. Yeah. Quality Time yẹn mo ti sọ pé ìyá alálàjọ sọ wọ́n mọ̀. Bàbá alálàbárò wọ́n mọ̀. Ìyá ní tèmi sọ̀rọ̀ lójoojúmọ́. Bàbá ní tèmi sọ̀rọ̀ lójoojúmọ́. Ìyá alálàbárò wọ́n mọ̀. Torí pé nígbà mo wà ní kékeré tí bá ń sunkún ara mi o, àbí débi bá ń pa mí. Màmá gbọ́yàn sí mi lẹ́nu, alákọ̀ọ́dé Azeez o, Oyama Kérétọ̀ o, arábẹ́sá mi wà nù, ọkọ̀ mi dákun, àwọn àkèmọ̀ o, tí mo bá lówó o,
si mo ba kole si mo ba lo la ma toju mama mi emi na toju mama temi eyin nkan kole toju mama yin ri gbogbo anu la niya ninu fuji niyan ninu album wo niyan ninu quality time gbogbo eyan lo niya gbogbo omode ni ko toju ye a gbodo korin ti o wa relevant in fact orin ti eyan ma mu wole ti o ma kogbon nu e lo ye ka wa oni fuji ma ko fa won eyan oyan ma ti en korin ologbon egan ni he bene Oh yeah, to fun wa je, e to fun wa je ninu quality time. Oh yeah, fun wa e fi ko kick off lekan. Mo ni rifu ninu rifuji ti quality time ni mo ko yen. Okay. Ni mo ko ya lalajo so mu yen. Okay. Ninu rifuji ni mo ti ko pe beredere fuji gege. Gege. Dilu dilu fuji o gege. Awon ton gborin temi nko. Won mo gbon ti won ko ni be. Won mo pe oro si ti wa ni de orin temi o kin se won we bi emi mo le ilu pada kalu alujo e ba mi ilu pada kalu alujo fun ohun na alujo fun ohun oya ma ma je nlo lepo ma je nlo lepo derede ibi le ba won agba to ba be adidi lo ba lo ba pelu ijoyo awa la le ilu pada kalu alujo fun o tori pe barista inde ko ri fuje e bene ayin la kon ni tin ko ri fuje oko bo ni re si o ba se ayin de wa si o ko ri fuje ati be be lo lowo yi lowo yi mi oya ma lo ko ri fuje gege oya ewo seri gbogbo oya lo npore lodu odu la la oya ma emi si le fi ogun egbari gbogbo bi kibi ti mo ba wa lagbara lowo Olorun oba ajose wa to tin dun yi ko ni baje lowo Olorun oba ami ami alao oya ma e ti wa loke e ni jabo ami ami oba sama ti a so pe yan wa humble se kan enu gan lasan ti e na wa mo ti e fin so e tun wa wo mu wa tun pe lori phone lati jo nsoro le tin wo wa yi e wo ta ba ni ka wo daada a ti lo bi iseju mewa sangiliti ti ma fe olorin nla lo yama ti ba fe gbe oyan ma nkan ti e fe gbe wa sori eto e wo yi owo ti teyan to ma gba lowo mi ka ta so yi pe o ti e wa tun fun wa ni time ninu awon asiko to ni to ti e je pe e tun ni show lo fun oni abi bene ibo le ti ni show yen a ma play ni songo songo eh ni on ta ba de songo along that ijoko road ile epo mo bi yen lati ma ya wole okay I fe play fun awon staff Faji FM. Ah, Peter Agbola ko yen. Peter Agbola. Independent Praise. Yes. Okay, yeah. Okay. Ah, o likely ka wa na o wa nbe. O likely. Amoro ti mo kan ma gba awon elegbe mi ta jo nkorin ni pe awon nkan ta nko e je ka ma mu lo. Ko ki se pe ka ma so fun awon eyan pe kan wu adada ko je pe iwa ti o da ni kan ma ka mu wa lowo. Imoran. Imoran ta o yan ma koko so fun wa ni pe en ta ba nso aso eni ti o da so fun ni ti torun e gangan o nla n lo yo kiyan o ma wo o ma je pe ta ma korin pe o da o ewu a pele o ko wa ba wa nbi ta wa fura wa ti n se pe fun yan o da guys o ye mi ju be se so lo tori pe awon aje awuko se fa awon eyan ni awo olorin fuji aya to si awon ti won se wa si bi pastor bi woli bi afa be le se je tori ona so ka waka afa mo bi ka waka afa to gbe quran so wo bi to tin se pe fun yan so da ko da rara so be gege da wa olorin se ri eyan gboro so pe ko ma ko ni pe kawon eyan ni teriba oni teriba o ebo fun yan o ka wa na wa jo ni gberaga ida ko wa jo ni gberaga ida inu medun wi pe mo pe yin e si da mi lohun e je mi Oyama e ti fa won oni fuji ni moran awon akegbe awon akorin ekegbe yin e ti fun won ni moran kini moran e ni fun gbogbo awon ololufe yin na gbogbo awon ololufe mi nkan ti ma gba won ni pe mo mo gbo won ni fe mi but amo ti ma tun gba won ni pe gbogbo ti won ba nse nile aye yi ki won fi okan si ko e tori pe ise to ni ka ku ise ototo ni awon ise kan wa ti je pe ko se ko bi riru isorin ti ke so pe o fe lo ko se orin abi afen to lohun ba fun lebun ball gbigba na ni ebun ni so eyan to lohun ba wa fun ni ebun yen
ko fo kan si ko kin je pe ko a ma wa agbalago sise eyan ma wa agbalago sise no yan ma so gbogbo eyan lolufe ni pe e ma wa agbalago sise o ko nka gbaja ti ko alaja meji mo ti ko alaja meta emi no fe se ti mi lororun yan o ma mu yan ba ara e ni po ti o ye ko ba ara e ni ka mo kanju koja kadara beni o ya e ba mi forin gbe nle ka mo kase re nle die die Egbe ilu kan be labe orun o ilu se ko to je awon ara ilu yen o ton ba fe sise imele asun mo won a ma ba won rojo o to ba doju ale isawole to won wa o ati mo won senu wa wa di nira lo to ise kan lowo alubarika loju wa mo oro ise kin so wa mu sere iya o so wa mu yango o Any te pa mo se o ko ye ko ra ohun owo wa ise ki so wa mo sere iya so wa mo yango o eni te pa mo se o ko ye ko ra ohun owo se awa o ni pe eyan ko lowo so po be yawo ta le ka jado ni ko fokan bale o keni mama ni o ni bon rohun le rowo ya iya lo rojelu nigeria ti seyin o Olowo ki be o mekunu dake awon mo wa kawe o gbogbo won ori ise se o baba e je ko lo gbo ogun yen ninu kiko mi gbogbo wa ninu kiko e wo ta ba ni ta ba fun ya mo laye o le ko be lati ni dola be e wa se e se kini kan fimi na ke to lo a ma lo okay i 30 si on le to ta ma nse lojo mejo lo online lagbara lowo olorun oba o se se ku pada lo sori radio bayo yemi ajide ba ti fowo si to ba ti ya okay boya o ya se e bi se a cappella fun i 30 si o si mo si mo fin da yin loju pe boya lojo mejo mejo ma ma lo kin to bere to i 30 si pelu JCMC Ayodeji o akikanju omo ti se bi akoni omo won ni ponrin pon do po gbogbo ilu la Se gori ki ron ba ki bayi. Bo ba se wu yen sa ti gbe kale. Itati ti le to la ba wa je ansi o. E ma gbo. Ni gbogbo ojo ti use o. Ojo Thursday o ke ma gbo. Lati enu ayo awo temi o ya ma si se la pa tirin ke ma gbo. Eyan laye mi ajide o. E ma Eyo adi sasa yi di ora to ya wa o ke wa gbo je si ansi ke itati si le to latenu ayo ke ma gbo God bless you sir inu mi dun inu mi dun wi pe da mi lo awon eyan ti e tin wo awon tin comment lori sirisi akorin ni bobo yi ohun e dun eyin na ta ba ku lori eto e pada ma ri ma share sori wo yin ta ba se pa All right. God bless you. And your little venue, you only see you. Amen. Yeah. All right. God bless you, my brother. Oda, bossa. Yeah.